táyé lolú mi kọ̀wé sí mi ó pòun ó rẹwà o. Mákàndé mi kọ̀wé sí mi ó pòun ó rẹwà o. Mo rẹwà ní Ẹ̀gbá mo rí kú ní Ṣódẹ̀kẹ́. Táyé lolú mi kọ̀wé sí mi ó pòun ó rẹwà o. Àmúkílì jìrẹ̀ o. Ọba ọmọ ọba ọmọ Mokabdu Maliki. Ọba ọmọ Mokabdu Matini. Ọba ọmọ orí jẹ́ pẹ́ láyé o. Ọba ọmọ àgẹ́ máa ṣẹlẹ̀ yà o. Ọba ọmọ àṣẹ ìṣàmọ́dún. Ọba ọmọ ìgbà ọdún kan ni o. Ọba ọmọ ọba ọ̀gẹ́lẹ̀ jìrẹ̀ o. Sọlé ọlọ́kìtọ̀ dùnúgbà ìṣọ́ fún mi kí n bá rẹlẹ̀ o. Ìbí kó mi padà lẹ́yìn rẹ̀ gangan táyé lọ́nà èjì rẹ̀ Mákàndé jì rẹ̀. Pẹ̀kí lòórè o, àpò fíṣì ránwó o. Àtètè tí onílẹ̀ gbálẹ̀ ẹ̀dùn ọmọ ọkùnrin igi réfèrèfè ni táyé lọ́nà èjì rẹ̀. Mákàndé èjì rẹ̀ o. Èjì rẹ̀ ọ̀kìn, èjì rẹ̀ tí mo fi tí mo jó. Èjì rẹ̀ tí mo fi tí mo yọ ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ṣẹ̀. Èjì rẹ̀ àsokùn ọmọ ẹ̀dùn tí ń ṣeré orí igi. Èjì rẹ̀ rílé olówó kò wọbẹ̀. Orílẹ̀ ọlọ́lá kò lọ́bẹ̀ wo. Ó bá wọlé ọlákìsà. Ó wá sọlé ọlákìsà dùnú wá sọ ni. Orí gangan Abdulmaliki o. Ayọ̀mídé táyé lọ́lọ́ mi ni. Abdulmatini o. Ayọ̀mí kún ọmọ Mákàndé mi gangan ni. Ẹ̀yin onírẹ̀lẹ̀ yẹ máa ga ni. Òdélé ọba tẹ̀ríntẹ̀rín o. Ẹ̀délé ìjòyè tayọ̀tayọ̀. Ẹ̀yin la fi ṣọ̀dọ̀bọ̀. Àfijú àdàbà tí yẹn láwùjọ àṣà. Àfijú ọmọ nìyí tí kórè wá fún bàbá pẹ̀lú màmá yìí o. Èjì rẹ̀ sókun. Èdúnjẹ́ bí ọmọ ẹ̀dùn tí ṣeré orí igi. Ọba méjì rẹ̀ ń bayọ̀ nílé ayé. Ọba méjì rẹ̀ ń bayọ̀ òjà rẹ̀. Ẹ̀yin oníṣe tiẹ̀ níṣe tẹ́. Ẹni táwọn àbámọ̀ bẹnu. Táyé lolúlo táyé wọn táyé ṣe. Orí ìbílẹ̀ ayé ti dùn tó. Ó pọ̀ Mákàndé kó wálé ayé. Àwọn méjèèjì yìí bá ń dáyé ṣe rere. Ìgbín bá ti fà ìkọlà wọn àtẹ̀lé ni. Táyé lolú bá lọ. Ó Mákàndé ní rọ̀ṣẹ̀ rárá o. Wọ́n bá lọ sóyún pa ayé wa ní tùyín ká. Ayọ̀mídé Ayọ̀míkún. Ẹ̀pẹ́ bímọ pẹ́ ti pẹ́lẹ́ ayé. Kò wá síbẹ̀ ṣe lè pẹ́lẹ́ ayé tó. Orí òní jẹ́ káwọn òbí ẹ̀yin fojú sùn pa ẹ̀yin gangan. Wọ́n ò ní tánárò sàárẹ̀ ẹ̀yin. Ẹ̀rí aṣèjì sàmọ́dún. Ọdún ayọ̀ lẹ́ẹ̀ máa ṣe lọ́jọ́ gbogbo rẹ̀. Mo pé tó bá níta ní nǹkan rí ìwé ìlàdẹ̀ kan. Máa pọ́ Lámìlẹ́kan lèmi jẹ́. Ibrahim Idris Àtàráyé ń fẹ́. Akẹ̀wé àgbáyé. Èmi lọ pẹ́lẹ́gẹ́ kéwì tí wọ́n rò. Bàbá mi lọ pẹ́lẹ́gẹ́ kéwì tí wọ́n sọ. Ǹgẹ́yẹ̀yẹ̀ o.